wale. I won't take you for Wale. Hello, Joe. I'm Pe. Yeah, she's a better. Hey, I'm a shinkon. Ibelo ya bombi mo. Tabaka dada. Ni meni meji meta. Oh, yarara laten kan. Wa ti ya gbe to bi e me 35. Se ki se pon da gbejo fun ile yin. Ton wa run e wa bi. Pe ko wa ya loruko gbogbo e bi. Rara o. Ki lo wa de to n ya gbe kele kele. Gbogbo we lo ti finu di tan. O de se n ya gbe. So gbe sokawe mi ni. Olorun ko fi gbe yen ke mi ni emi na ki mo bi to ti ma nwa. Olorun fi gbe ke. Wallahi. O da o mi si su gbe ke mi. Ta ba pe lori mi isin kishin aba ni nbe. O da ba n play orin o ma je ko tete wa. Lo gba DJ ko wa play fun e ka won to ni le ba le wa ka e mo bi bayi. Gbin dada Olorun ran e lowo o dabo. Bo bo se nlagun. Iwo ni inspiration mi to ba lo mi o ni ri ya.